Awon o ba soro. Awon o ba soro. Mo ki my Lord. Bene, adajo wa. Ah, e da ko ejoko. E ti ri won ki lo nsi e. Eyin na ejoko. Ah, se tori pe soro le fi na ro. Awon afa wa ti wa lori ejoko. Afa wa ti wa lori. Baba Olufa mo ki. E da ko fun mi ni farabale awon afa mi ti de. E je ngba o kare. Oro masalasi la so my Lord. Ati gba 4 million lori e. Ati gba 4 million lori e. To ba di July. Mo fe dupe ke mo lodun me dogun lori oye. Lori oye. O si pe ogun odun ti mo bere wa si. Bene. Ti amu mi wa ba yin bi omo. Allahu akbar. Allahu akbar. O ti pogun odun nanu. O ti pogun odun nanu. Ati wa gba 4 million lowo sanko sanko. Mo tun wa ni di bi 1 million bi 20 50. Kasajo. Iyin la mo bi to block ori e lo. Allahu akbar. Tori mo fe laaro to na ki mo commission re bayi pe asimasilasi loruko odun medogun. Allahu akbar. Ti mo da yan baba to bi mi. Imamo ti mo si ni o ma kirun na ni elo lo fi le la duro owo to gbagba nbe be ni gbogbo n te wa fi le na ni eyin na ni o ma so be ni eyin na ni o ba le ke e tin kirun ji ma nbe na ni to den kirun ji ma nu ogba yi Allahu akbar e tin ki ji ma nbe na le ri to na ro na on iwo to ba le fun ani 50,000 50,000 to ni pe nkan si o ni o de si loni pelu ogo olohun ibi to olohun ni kin ko lo ko yin nu be ni ikan si di kan lo ikan o di kan lo ko se no ni 50,000 ma 50,000 ari e fun mi amuri illahi fa akum bi qudrati wa sirri yasiru allahi sari bi khalqi abalu ah e dakun se o abdul kadir onikan onikan won lo ati mi lord won fun ani 50,000 naira allahu akbar 100,000 shao yusu wa mabo shao yusu mi ni abijan ni abijan Abdul Rashid. Abdul Rashid. Ofun ani 20,000 naira. 20,000 naira. Mo be ke ma mu cash wa bayi ni. Be ni. Se o kafura. Se o kafura. Eh? Ana n wole hun. Oba lohu 20,000 ti eni. 20,000 ti won ni. Alaji wa sari. Ah ah. Se o kafura. Se o kafura. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Ama ulan. Ama ulan. Awon kori. Awon kori. Owo ti ona ni. Owo ti won na ni. Asalatu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam. Kilo si oto le yonba nabi. Sallallahu alayhi wa sallam. Emi fun ara mi na dasi. Beni. Pe la dati ni be ko na baba mi. Beni. Ati baba to be pelu 500,000 naira. 500,000 naira. Awon mi si jeri mi pe n gboro soro ki ma se be. Wallahi. Aji Ismail. Aji Ismail. Oni ojo ka sanjo ni. Nkan sanjo loni. Alaji wa Taufik. Alaji wa Taufik. Egbo. Gbogbo da princess tin wo fe ni tin tanu. Elo ni. 10,000. 10,000. Baba order. Je o JCA na bi JCO. Iwo nu mejeji. O JCA elo ni. 10,000 naira. 10,000. Ise ti ilu gbe lawon lori awon yanju eto kan. Awon fe surprise mi tele. Olorun da la ma ri baba ru. Amen. Ba salekun alafi ara won. Amen. Abo sori 2000. 2000. To ba ni lo cash ma mu. Egberun meji to ba ni lowo. Fura ra mi ni gba eyin omo. Akarawo npa lo ka ko giri. Be ni. Un ran ipa e je fe. Ni ma le khalifa. صلاتي نيم الخليفة الفا صلاتي انظر يمينا يا شيخنا ابن كيف جوكو الخليفة الفا صلاتي نيم الخليفة الفا صلاتي مسج لي ابا لاجي اغبا اغبا نسي
Latanu afawa shekhuwa baba wa laji agba الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين إلهي أجرنا من عظيم ذنوبنا ولا تخزنا فانظر إلينا برحمة إلهي لا تعذبني فإني مقر بالذي قد كان مني فما لي لا إلا رجائي ألوم النبي محمد لأفوك إن أفوت وهذن ظني يظن الناس بي خيرا فإني لا شر الناس إلا متعف عني لا شر الناس إلا متعف عني بقى وعلوم النبي محمد صلى الله عليه وسلم مروبي أيوب النبي لجند أخو النبي محمد صلى الله عليه وسلم ايجا بي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم كاك بي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم بابا وا امام وفا ادام الله حياته واحسن الله حاكبته الله اكبر اياكم الله افا اسماعيل اياكم الله افاني مالي لا اقول مالي لا اقول ولي اللسان ابيك يا بي ولي اللسان ولي اللسان وقد نطق الزمان بلا لسان بلا لسان مالي لا اقول ولي اللسان مالي الله اكبر لا اقول ولي اللسان افاني كيلو دي تاني مصرو وقد نطق اسماعيل زمان بلا لسان ما لي لا اقول ولي اللسان ما لي ولدت اني ما صرو لا اقول ولي اللسان الله يصف ملهاتي في صرو وقد نطق زمان بلا لسان بباني ما صرو وقد نطق الزمان بلا لسان اياكم الله ايغبا تولون فون لاها ايغبا نان سورو ايغبا نان سورو اياكم الله بوغو اني تو وا لاي تا واي تو الون با وان ايان ري لاي وان با ولي يي اولون كان كان لاي اما وا لاي او ما با واي امام اوفا او تو وان ولي يي اولون كاكيري الله اكبر ما لي لا اقول وما لا أقول ولي لسان وقد نطق الزمان بلا لسان وقد نطق الزمان بلا لسان بابا إمام وفا يا حياته أو تعيب على مسا جودا فوا أدام الله حياته أو ما كبي توقف على واجسني الله اكبر تنبا وا لودو بابا الله
to ba wa digba tun o soro baba to mo baba wa le gbogbo wa jade la ilaha illallah la ilaha illallah be ba wa fi obe la baba e mo mo fa nikun in to la laarin an ko ba wa leja gbe nikan ko ni ma la ilaha illallah baba wa lo tan wa ri pe ase n te n so ni ada ko gbogbo tin jabi amo n to ba wo kalu ko ma se la ilaha illallah bọlọhun bọlọhun bọ kọla lẹyin ọgọrun ọdun ka ma ri ti ọlọhun malila aqulu waliyal lisan malila aqulu walil lisan wa qad nataqa zamanu bila lisani o wa ni wa qad sha'a dhikri fil bilad famalahum wa qad sha'a dhikri fil bilad famalahum tolo ba fo yin kan meji to ba se ti gba fo olorun na ni o to takamilun in tolo n fun yin ti o ba pe meji to ba se ti gba fo olorun na ni o to la ilaha illallah oba to gba fun yin lana tin gba fun yin loni ola ta daju ko olorun mo gba fun yin la condition zikiri ola baba wa laji agba lodo olohun bilaadi famala allahu akbar bi ikhda aisha mushin dauha mutakamilun ola masha ola baba wa fa agba sheikh tajal adab rahima allah ta'ala ti won so sabe kuta rahima allah ta'ala ti baba wa laji agba so fun wa pe baba wa sheikh tajal adab rahima allah ta'ala won pe awon nijo kan won wa ni ya muhammad lastu bi nabiyyin wala rasul walakinani fawqa maqamati al-awliya la ilaha illa allah la ilaha illa allah emi sheikh tajal adab emi esa nabi olohun yi si sojise la ilaha illa allah ama to ba gbo pe wali olohun kan wa nbi kan oke wali olohun ni mo wa la ilaha illa allah la ilaha illa allah baba ni benu karama fa mi ti o se sonta ayo ni abba eleyi po in se kede ngba ta fa mi se karama na la ilaha illa allah la ilaha illa allah karama gbeyin ti baba wa fa gba se labekuta karama gbeyin wo ku so baba wa laji agba leyin gba ton ki mo gari tan la ilaha illa allah wo ku so baba wa laji agba ide to fa ti won fi ku so baba wa laji agba ni pe nigba to potun lati baba sheikh tajul adabi o ku laye rahima allah ta'ala o wa pe baba wa laji agba pe iku lotun la la ilaha illa allah wallahi alazim in cheri pe o soro gbagbo la ilaha illa allah baba lo wa o wa dijo koji to ko lati baba sheikh tajul adabi o ku laye rahima allah awon wa nsunkun baba sheikh tajul adabi wa pe won pe se nitori pe mo ni ku lotun atoko layi na ni ko ni ye ola na ni o ku ni la ilaha illa allah la ilaha illa allah won wa dake so baba wa laji agba baba sheikh tajul adabi dake so baba wa laji agba gbogbo ntin je afa ati mamu nilu wa labekuta ese won wa pe won wi afa tan o wa ku sata ti won gba afa sinu koto edakun gbogbo aluma nabi muhammad sallallahu alaihi wasallam wal baqiyatu salihatu khairu inda allah a'udhu billahi minash shaitanir rajim baba imam mofa olorun masha wala afa te tara won sorire gbogbo yi to tu sheku te na won si gbogbo olorun osumayin الله اكبر المال والبنون زينه الحياه الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير املا باتكيري ماياتي باتان لوايه بووا كيني كان نا تو تي او سومو لون تو شكو ما لا اله الا الله gbogbo n taari to seku laye loni taye n pe ti n to somo lohun ni la ilaha illa allah awon afa wa pe awon wali olohun pe labekuta labekuta won wa nigba ta kirun sa afa tan ibi ta fe sin afa si ayo ni gbeya nbe pupo la ilaha illa allah iwo imamu bi bayi imamu bi bayi won wa pe ra won bi awon mefa pe eyin le gba afa sinu koto la ilaha illa allah won si asaro na lowo won o ti pare asaro na won si ba afa nu koto la ilaha illa allah la ilaha illa allah won so loju baba ale ajagbe ni kan fe jayan baba ni ma jayan o soju mi la ilaha illa allah
mi ba ni nkan meji laye to ba ipa afa agba lolorun fi sanu mi o to ni nkan tolorun fi sanu yan la ilaha illallah tori ne be ba wo pe kini iwo pupo gbogbo n to ba fuye to ba lo n to mo wo yo kan o wo ni la ilaha illallah baba imo mo fa dama allah hayatahu ese bere ni olorun o tun je kemi yin ogun amin afa wa ismail ayyakum allah afa wa sheikh tajul adabi lo si ajase potnofo rahima allah ta'ala olo se wa si won wa se wa si tan be baba imo mo fa ti se wa si ta yo pe be ti pe yi baba sheikh tajul adabi wa bore won pade lajase potnofo ajase ku ton olorun o tojo meta ile lo ngbe ni be ni ile ni ngbe ah baba ti se wa si tan gugu anbo wa mole re allahu akbar won wa se wa si tan baba wa sheikh tajil adabi ati gugu eni to gbo wa si ti won le ni 130 eyan la ilaha illallah won wa tele re baba wa sheikh tajil adabi ngba won debe yara ti okunrin na ngbe ko gba ogun eyan lo la ilaha illallah baba sheikh adabi ni e ma wole se won si wole eyan 130 si wo yara na o si gba won la ilaha illallah baba ni eso fun gbogbo aye allahu akbar odi gba tin ba lo tan ke to ma baba si ku ta as awon na ma pe nkan lo la ilaha illallah baba sheikh tajul adabi rahimahullah ta'ala won sun ni masin gba ni won sun ni imam male won wa lore kan nile alakuko o fe to bi sile baba oba luwa nile yi lapejuwe baba sheikh tajul adabi o sun ni masigba nle won ore won tin be nile alakuko baba sheikh abdul majid rahimahullah won mo wa fi aso bura re sere bayi loru la ilaha illallah yo ma pe dakun fi mile mo mo ko oju mile je nro orun sun fi mile o sun masigba tu bi zikiri fi li wara zikra mamadon wa fukitu fala zaidun yuqalu wala amrun eda kun ni pari ayyakumullah ibi taye gbade nisin ko se nikan tin joko ti fake egba be ti wa yi be ba n tan wa loko la ilaha illallah ngba te gbe baba imamu agba lofa te gbe won sotun te gbe won sosi ẹ wá sọ wọn di kitabu lai la ilaha illallah láti jọ ta ti fi alukurani ti sọdọ ọlọrun njẹ ò làbùkún ka alukurani rí la ilaha illallah pẹlú bá a ti gbọ́ tó ọfẹ mọsi tẹkinọlọji kan tí o sí láyé mọ́nì sí la ilaha illallah àti tẹkinọlọji sí ẹni tọ́ ma gbogbo ẹ̀ náà a wá gbọ́ débi yìí kípa ní àyà kan bẹnu alukurani kò bágbà mọ́mọ́ ẹyọ kú òkú sí la ilaha illallah ẹ gbọ́ púpọ̀ àṣebáyé tá a wáyé ni ẹyin a ma pe n ti n pe ni originality n bẹ lọdọ baba imọ mọ fa ọlọrun hayata ṣe àwọn ọlọdọ afa àwọn tí wọn ti jogun ti n jẹ originality abi ọlọrun afala gbogbo ti n jẹ ẹmi ọlọrun ti n bẹ n bi ya fi bẹ ọlọrun gbogbo ti n jẹ originality ti n bẹ lára baba imọ mọ fa dakun jẹ wọn ma gbe lọ bẹẹ amiin dakun ọlọrun mọjọ di fake láíláí amiin afala nabi muhammad bẹlọrun sallallahu alayhi wa sallam ọlọrun bisimilahi suratul fatiha بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم وبا يا جماعه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا محمد
صلى الله عليه وسلم محمد أشرف العرب والأجمين محمد خير من يمشي على قدم يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا من مضى يا واسع الكرم يا صلاة الله لا تتنا فيا بوسم صلى عليك من الورى صلاة يا أم الكون منك زنا يا إلهي أجدنا بمحمد يا إلهي بابا خليفة صلاتي صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البرياتي على المصطفى المختار خير البرياتي يا إلهي يا إمام يا إمام اليابوي توبي لكم يا إمام أباوي توبي يا إلهي أكدنا بمحمد يا إلهي أكدنا بمحمد ألي مسيرة لأزور قبر الهاشمي محمد بابا نتيبو إكيل علي خلقة الشيو ماذا يشكك في الورى فأقول إني عاشق لمحمد وأذك تحياتي على المصطفى المختار خير لبرياتي يا إلهي يا إلهي أغزنا بوادي بابا إمامو ما تلمي ما تلمي بابا إمامو فدو يدو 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 دولو فدو يدو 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 دولو أمي يا مغولاني أمي يا مغولاني أسيني كولايلي أسيني كولايلي أنا باصو مو أكوي أفاو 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 أمو لفاو يا روكي أما بي لفاني لألالمي أما لفاني لألالمي أما
tu ofa o aye ile ofa o ofa o ofa o ofa o ofa o ama olofa o ama olofa o iyaro ke ama olofa majo ma bi sujo ko jakadi loro topa ija ke nja ke ti won ja ni lo la lo mi won lo soju tani won lo soju ebe o soju ko ri ani iba soju oloko iba la wa ama lare ama bure ama ka ogboro juka ani bi ka ba juka ni lo lo ba majo mo gun ni ko wa lo a ba so fun o pe ama la ba ni baba ama la ba ni gbogbo ama la ba ni gbogbo ama la ba ni baba ala ma ba lu ala ba je ama la ba ni gbogbo ala ma da lu ala ba ru ama la ba ni gbogbo baba salati hayu bil ayati Shayuna salati la ilaha illa Allah ayyo fil ayat ya shaykh ayyo fil mamat shayuna salati la ilaha salamu alayka ya shaykh inda salati gawse yeu salati shayuna salamu alayka salati kumba ya kunu gawse Salati babu lai gause Eyo salati gause Salamu alayka Salati kumba Naki wula shirafi Eyo salati gause Ah, Eyo salati babu asaba Eyo salati babu asaba Eyo salati babu asaba Eyo salati babu asaba Rasulullah Alame Rasulullah سبحان ربك النبي محمد النبي محمد اجا بي اللهم اجو ما بينو بو لو سي ايكوله كيتي لارو اي با سي مورا موريدي مو لو سي واسي ني كوله كيتي بي اغو مفا او كوجا ني مو تو وله ايلي ني غباتي مو وان بو لاتي كوله كيتي won lati pe won pe mo fe koja lo mu aran awa ni a gbo pe mo fe se ojo bi anabi won ni be ni won ni nisin olopa ti o niye awon give order kan mo robo si ofa nisin ke ta to fa na okun won lowo leni ta ti e ko we si pe oya ka ma dalamu ti an moju se won gbogbo to ku ni waju te n bere olohun fi le lowo aso seyen won ni fe je bo lorun yin olorun je la albarika esuriire nti ko na wa khalifa ofa mo ko na wona pelu 10000 naira ko se nche gbo wo ti o din 10000 loni mi o lo amo ka wo lo wa nabi ni ama na ara tala ti ri toju anabi muhammad lo elo ma ba khalifa ofa gbogbo kadiri ofa tinu ko fun baba wa nle oba ko ma ba liva tala be ko nisi tani tun ti ki mo ka be loju agbo atawon oko won awon oko won obin lo ku lawon oko won adufa wa mo ki e la si pe بالما سبق ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى اله حق قدره ومقداره العظيم امين سلام على المذنب لاسرار بالغي ومركز اعلاه اليه صوابك السلام عليك يا رسول الله
السلام عليك يا صفي الله. يا سيدي يا رسول الله النبي صلى الله عليه وسلم. ما من فهدي حب ليلا وتدمين وداد إمام العاشمي المفخمين أدابي يا هادي عاشقين بذكره رويدا كرفقا بالمحب المتيم محمد محمود محمد أحمد محمد مختار أبيب المقدم أيوب النبي صلى الله عليه وسلم محمد طاكب وهو مصطفى بشير نذير تيغم أي تيغم مولانا شالا جبرائيل يس مولانا مولانا شالا جبرائيل يس مولانا شالا جبرائيل يس ومن يحبني ومن يراني في جنة خلدي بلا بهتاني إذا أنني خليفة التجاني موهبة عن سيد الأدنان من شك في ذا فعرى وأسمع من حيث لن يرى الفتى ويسمع أدرك من مضى أفوت من بقى مولانا شيخ إبراهيم yes. أدرك من مضى أفوت من بقى وإن تسابق الرجال أسبق عني لإبراهيم لا إلاله yes. إلى لوم بدال الناذرين جمال مولانا شالا جبرائيل يس قال صدى باباوا أما واكي شمس الدين بولالا همس كاكو الله ياس آيا جامع الخيرات يا من جعل ورا مولانا الشيخ جامع بولالا ويا ابن الكريم يا كريم المكرم وفي غرب أرض الله كنت أميرهم كذلك شرق الأرض تحت القضية أنا وايد الأفراء من دون خلطة وسرت بحب الله شيخ طريقتي أنا جوهر الأكمام جوز البرية وكل عباد الله تحت رئيتي أنا الكاف والنون كل بقدرتي ولا زال من خذلان كذب الولاية ونور سراف النور شرقا ومغربا وسرت قياس الخلق ترا بفيدتي سقاني إلهي من بهور جلاله فكربني المولى وفقت بقربتي ونور سراف النور شرقا ومغربا وسرت قياس الخلق ترم بفايدة مولانا شيخ جامعه بولالا بولالا شباني بابا اواني بابا اواتيراني بوجولي بولالا وبوجولي عليفا شيخ تيجاني اولي نبي محمد بولالا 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 بابا فمبوبو تيجانيا باتا باتا بابا شيخ لكمانو حكيم Hey, baba. Bulala. Shamsuddini. Bulala. Habibullahi. Bulala. Baba bulala. Baba bulala. Baba bulala. Baba bulala. Habibullahi Maulana. Baba bulala. Safiullahi baba. Baba bulala. Habibullahi babari. Baba bulala. Safiullahi baba wa. Baba bulala. Jamiu. Alu para sibe. Bulala wa. Maulana Sheikh Muhyiddin Salman Husaini. أنت الإمام الذي نرجو بطاعته قم لبيك أنت الإمام الذي نرجو بطاعته
يوم النشوري من الرحمن غفرانا لكل بلد له إمام ألو لكل بلد له إمام إنفاء لكل بلد له إمام إمام أفعلم قولنا أشرك نور الله الله هيا أشرك نور الله الله وسبت أمر الله الله ونفسكم الله الله آمنت بالله الله آمنت بالله الله لا إله إلا الله والله لا إله إلا الله والله يمي ولي شيك ماي محمد يمي ولي شيك ماي محمد يمي ولي شيك ماي محمد بابا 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 النبي يا رسول الله كما لو بي اكشن بابا بابا لالو باريكا بابا يبونو هني بابا لالو باريكا بابا يبونو مبالا غاري سالاتا مبالا غاري سالاتا مبالا غاري سالاتا النبي يا محمد يا محمد النبي يا محمد مبلغ رسالتا مبلغ رسالتا مبلغ رسالتا النبي يا محمد يا كانيجو gbogbo e ka ku nbele kan na ah baba wa ustaz kamel won tin be lori iduro won tin be lori iduro won tin present here eh won tin present here alakoko ni nlo alakoko ni e edakun eyin to keje o tele eh ha to ustaz kamel فليتفضل مشكورا ايه ها اودا وانكي اوان اغبالاغبا ايه وانكي اوان افاوا اكشن بابا ايه اتون غادو علينا بابا بابا را نودن هنا سنن الهدايه نعم اجداد لنا سلف ولا ارجوا يوكا وانت بريزنت كيتي وا اجداد ابينا هو ادوكي نفوتو هيا نحنو بنو وشبل الأسد في سيامي مثل الأسود وعند لكل ألياه سلوا الغريب وأهل الدار عن خبري لا ناصل له في الأرض أنباه لكن إذا كثر الأجلاف في وطني ثم المحيط فما للاك اسوداه فلن نميل عن الهزار بالكم حتى يتيم لدار بلاك علاه وللهدايه اشخاص وما سرها وللغوايه اعذاب واهداه وللغواياته أعذاب وأعذاب الحمد لله الحكم العدل الذي لا يحكم جورا الشاكر المشكور الذي لا يستر خيرا ولا يظلم الناس نقيرا الله الله الشاهد المشهود الذي لا يشهد زورا الله اكبر وهو القائل في محكم التنزيل وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة وأصلي وأسلم صلاة وتسليما يليقان بمقام أمير الأنبياء وإمام المرسلين سيدنا وحبيبنا وعظيمنا وشفيعنا
ونبينا ومنقذنا من الضلالة إلى نور الهداية سيدنا محمد الرحمة المهدى والنعمة المسدى القائل في حديث الشريف مثل ما بعثني الله به من الهدى والعلم كمثل الغيث الكثير أصاب أرضا فكان منها نقية قبلت الماء فأنبتت الكلع والعشب الكثير وكانت منها أجادب أمسكت الماء فنفع الله بالناس فشربوا وسقوا ورعوا ثم أصاب منها طائفة أخرى إنما هي قيعان لا تمسك ماء ولا تنبت كلها صلى الله عليه وسلم بجوكوتيري tawon jimi elekan be ni kale bi awon tari what a surprise how can god be offended allah or how can he be denied god has in every moving thing and in every stagnant one sign pointing out that he is one allah ala inna kullana baidu aji luqman baba imam ata wa hayyubani adam khalidu emi oni gba lasiko rara tori mo ti lora mi pupo wa badihu kana mi rabbihim wa kullun ila rabbihi ahidu fa ajabun kaifa yusali ila fa ajabun kaifa yasili ila kaifa yajaduhu lijahidu walillahi fi kulli tarikatin wa tasikinatin abadan shahidu wa fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu liwahidu tadullu ala annahu wahidu bijoko ba ti ri bo ti ri anagallah gbogbo en to ba gba yi pe ni innal ajaiba la tanqadi allah wa innal gharaiba la tantahi anakumullah ba yan ba gba pe emodun ma sele nu ayo ko pariwo allah agbaru le kan na allahu akbar inna dinna muhammadin wa kitabahu akwa wa akwa mukila la tadhkurul kutuba sawabika indahu نزل القرآن واتفه الكنديلا كادو وانوارو أنكم الله أيها الجبادة وانيكالة أيها ميراني نواني مما أيها الليتراري جانس أكوني كاكو ويكا أفاكو قادا سيلانو كادو وانوارو لدو بابا وإمام وأكبر أدام الله حيات الإمام القاضي Eje pariwo Sheikhu na kan na Sheikhu Alaji aroju e dakun e joko Allahu Akbar Ha Al-Qadi Naam Al-Hajj Abdul Latif Kamaluddin Allahu hayati Ah ma kuntu a'rifu anna al-'ilma zamalani Allah wa ma taghalla fi qalbi wa tafkiri Naam hatta إذا لاح لي من وجهه وبدا برق الفطانة عدت من أساطيري بابا إمام أكبر هذا جوكو كاكو لازي أريني الله بابا القاضي الله القاضي كاكو ما بابا تيكو الله الحمد لله مولاكو ني كاكو ويكا فيكو قادا سيلانو وانك بني جوليان أوكسيلي
Only man stands alone. Al insanu yakumu wahdahu. Al insanu huwa alladhi yudabbiru amrahu bi nafsihi. Ola eyan ni se to aye ara re. Okunrin kan wa fun lesi pada. Won pe ni A. Chrissy Morrison. A. Chrissy Morrison. E pe ti to bi follow le kan na. Allahu akbar. Katibun amarikiyun qadir. An American writer. O wa fun lesi pada. Only man does not stand alone. Al insanu la yaqumu wahdahu. To ba ya ti pe ni innal ajaiba mun ka lo do al ma'ari. Allah. Ashairu darir baba wa imamu agba. E ku pariwo sewu le kan na. Sewu. E ti rin wa ni jakin. Kai. Okunrin takun takun. Balukurani ba royin rijal. O sora awon ori mi na li mu'minina rijalu sadaku ma ahadullah alayhi faminu man qadana habau wa minhu man yantadir wa ma badalu tabdila innal imama ala hadhihi al madina mo be ka jin ka rin yin jakin gbogbo eyin te ni kewu o jen kankan mo n so fa won mo mi nigba ta n bo lati nu oko innal imama ala hadhihi al madina baba imamu agba e pariwo sheu le kan na sheu adibun fahalun alhamdulillah adibun fahalun pe yo ba soro eleko ojimi onimo ni alhamdulillah lahu qalamun jabbarun ke yo ko nkan ka ma yirira wo eyin lo lahun bu alhamdulillah wala urujulatun kamila wa watoniyatun safiya allah te ba ni emu okunrin wa imamu ofa imamu agba ofa e pariwo sewu le kan na sewu elekun gbogbo eyin kulafa wal amalikatu min al udaba e ma binu pe mi o kiyin idha wasafa ta'iya bil bukhli madirun wa ayyara kusan bil fahahati baqilu wa qala suha lishamsi anti da'ilatun wa qala duja lisubhi la unuka hailu wa tawalatil ardu samaa safahatan a'anakumullah wa tawalatil ardu asamaa safahatan eh gbọ́dọ̀ tóbi lé kan náà allahu akbar e dákun eyin àgbàlagbà e jẹ́ ń kí kí lè sọ̀rọ̀ mọ́mú ọ̀fà alukali e ti rìn mí ní jàkín ọkùnrin tó kọ ìwé lórí the 100 most influential personalities in history only alikhaliduna mi'atun alikali alikadi wa am I communicating yes indeed baba go bi la kan na allahu akbar baba imam agba sheu e pariwo sheu la kan na sheikh eyin alukhulafa tari dada lodo yin kin to toro mamu afa won ti rin jakin o pe ti rin mi jakin mo ni mo so ni bi kan jo ni pe oko yen eleko ظلمنا هذا الدين مرتين سبحان الله ظلمنا هذا الدين مرتين اسابو في الاسلام افيا جسي مرتين مرتين لنا ميدي بابا وا القاضي توري لي بابا ري لي بابا لا وا كو جاده لوني ظلمنا هذا الدين مرتين ايميدي لا اسابو في الاسلام افيا جسي الاسلام لنا ميدي maratan bisu itatbiq subhana allah ah mo bi se practice yesin wa koyewa koyewa abe su itatbiq hada ai mo bi se doju esin arado hada dina lituham subhana allah o dawo eyin o ka fi si islam mo lo ko ni o ba ti kewu o le wulo imam ofa pa gbogbo ere e pariwo sewu le kan na sewu wa maratan abosi ale keji
Moli zolamuna haza dina marataini. Marata bisu itatbik. Wa marata bila ajizi ani tabulig. Allah. Ah, ma biyasi biyasi wa ifelo mi. Si o fi gba lowo wa. Imamu afa tun itesin ko nile Yoruba. Anakibul ashraf. Gbogbo eyin agbalagba te wa ni kale. Eyin ojogbon. Molakuni to ko lori the 100 most influential personalities in history. Oni al khaliduna mi'atun. Ola won ogorun eyan kan. Te ba yu aye won ku onu aye. Ola yi oni jaye mo. Allah. O soro Aristotle. O soro Socrates. O soro Pluto. O soro Plato. O soro Michael Faraday, father of electricity. E gbọ́dọ̀ tobi le kan náà. Allahu Akbar. O soro Galileo. O soro Helen Keller. O wa ri ranki awon ojisi Olorun. O ni Moses, anabi wa Musa alayhi salam. Olorun lo tobi julo ninu awon aranse toluwa gbe dide ninu omo Israeli. E ri pe Old Testament ma je mu lai lai. E ri pe lati Genesis de Revelation on lo poju. E ri pe Takmila abi Tatima ini ti Jesus Christ of Nazareth mu wa Matthew, Mark, Luke and John. Ina di Jesu mu wa to wa bi pari re o wa ni Moses. Moses ju Jesu lo iwan ka gbogbo awon to kai baba wa Imam agba ofa iwan ka won o wa ni wa adamuhum Muhammadun sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam o le ni to bi julo ninu awon aranse tolorun. Ori náà ni ànábì wa Muhammad. Sọlọ́lá rẹ̀ wà sálámà. Ọkùnrin tó kọ ìwé yìí kìí ṣe Mùsùlùmí. Michael Hart ló kọ rẹ̀. Michael Hart. Ẹni tó translate rẹ̀. Sédè Lárúbáwá Anis Mansour ni wọ́n ń pọ̀ kọ rẹ̀. Rọ́júlù Mishiriyun Nasrani. Ẹlẹ́sìn Christianity lónàá. Òun náà tún wá kọ ọbẹ̀ pé wa adamuhun Muhammadun sallallahu alayhi wa sallam abule alayhi al mahari baba wa imamu agba ofa aya yin lo ni ta ni le tumo a ni le tumo tori gbogbo nte atun la kale arqani ni quran chapter 2 suratul baqara e ba mi ke oni tilika rusulu fadalina ba'dhum ala ba'din minhu man kallama Allah wa rafa'a ba'dhum darajatin wa atayna Isa ibn Maryam al-bayyinat wa ayyadnahu bi ruhil qudus wa law sha'a Allah ma qatala alladhina min ba'dihim ba'di ma ja'atuhum al-bayyinat walakin ikhtalafu faminhum man amana wa minhum man kafar wa law sha'a Allahu ma qatalu walakin Allah yaf'alu ma yuri walakin Allah yaf'alu ma yuri. Imamu agba ofa e je pariwo shehu lekan na shehu ko te wa ni kale. Ètì ń jọmí lójú bí ọ̀rọ̀ yín ni pé bàbá wa ẹ dákun torí Ọlọ́run ìmáàmù àgbà ìjọjú tí ń bẹ̀ẹ́ bí ọ̀rọ̀ yín ò ní pé ẹ dára ayé lágara. Bẹ́yìn bá fẹ́ gbá hóòmù Hajj Lukman bẹ́yìn ó bá gbá hóòmù ìmáàmù ọ̀fà dá lágara. Tó bá fẹ́ gbà ní àwẹ̀ lójú ọ̀nà kẹwu ìmáàmù ọ̀fà dá wọn lágara. Èèmọ̀ tí wọ́n ṣe mí ni pé ìfẹ́ tẹ wá ní sínú ìlú yìí gbogbo bí tẹ́ ẹ bá dé náà lẹ́ ń gbókò ọ̀fà káàkiri ìmáàmù àgbà ọ̀fà ìmáàmù àgbà ọ̀fà. Ibi tí wọn ò ti mọ ọ̀fà tẹ́lẹ̀ látara ìmáàmù wa yìí wọ́n ti wá tibẹ̀ wọ́n mọ ọ̀fà. Bàbá wa ìmáàmù àgbà bọ́lùwà bá wá ṣe báyìí fún yàn Alhaji Arojo bọ́lọ̀ ń bá ṣe bó ṣe ṣe fún ìmáàmù àgbà ọ̀fà àwọn kan
wọ́n wá aṣọ èjìká wọn dapá aláǹtà wọn a máa fi rìn tí wọn aláwa ni kò sí dání wọn a kóra wọn báyìí ìdámútàlà àt káfùlà ìmì ìmìnàlè gínà tàmáyàlà kíburáhùn. Tó ń bọ̀ kọ́ la àná àná. Bàbá wa ìmọ̀mọ́ ẹ̀gbọ́n ọ̀fà àwọn tí wọn ò tí ì tó èjìká yín tí wọn ò lè kọ́ bàtẹ̀ ẹsẹ̀ yín wọn máa fẹ́ hò ó wọn máa wò hàn ó wọn máa wò ké hàn ó wọn sọ báwọn èèyàn pé kò sí ní táwọn ò rí wọn ní ò sí ní táwọn ò jẹ́ nígbà tá à ń bọ̀ ẹ̀rú tó wọ́n á bà mí ọ̀nà mẹ́ta lànà bíi pa àfáàsì olùdíìtì tí mo kọ́kọ́ kà yẹn mọ́ wí nǹkan kan mọ́ mẹ́ta ló pin sí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ó fi gbogbo ohun tọ́lọ́ ń gbé ránṣẹ́ sí i ó fi wé nínú mọ̀ nínú mọ̀nà ó fi wé òjò tó rọ̀ àgbà ńlá òjò tó rọ̀ láti sánmà ó wá rọ̀ sórí ìran alẹ̀ mẹ́ta ilẹ̀ àkọ́kọ́ ó pè ní nàkíyà tún ilẹ̀ rẹ kọ́bí láti lè máa à ó gbomi sára fa àǹbàtà ti lè kálá à wàlẹ̀ ó ṣí balẹ̀ kà síra nígbà tó gbomi sára tá ó tún hu irúgbìn síta pẹ̀yìn èèyàn ẹ̀ máa jẹ níbẹ̀ ilẹ̀ kejì ó pè ní ajá dìbù ilẹ̀ bọ́lẹ̀ àmùsàkà ti lè máa à ó ń gbomi sára omi tó gbà sára kò wúlò fún ó ní àwọn èèyàn ṣáríbù mi ni ha látara alẹ̀ yìí wọ́n mú mi á lọ bomi wàsàkọ́ ó wọ́n tún fi irrigation wọ́n tún fi plant àwọn irúgbìn wọn míì ẹlẹ́ẹ̀kẹta wàrọ̀ ha ó wọ́n tún fẹ́ràn àwọn lóúnjẹ látara alẹ̀ yìí ilẹ̀ yìí ó ṣàǹfààní fúnra rẹ̀ ilẹ̀ kẹta ó pè ní kí àánú ó ní látùmù sí kú máa àánú wà látùm bí tùkàlà kò lè gbomi sára kò sì lè irúgbìn síta ó wá jẹ́ pàwọ́ mẹ́ta nìran àáfàá àlìmọ̀ntàfíhù náàfíhù ìbẹ̀ nínú àáfàá ẹni ó ṣàǹfààní pẹ̀lú ọmọ rẹ tó tún wúlò fara ayé irú wọn ni máa mú àgbà fún gbogbo olè ọ̀fà ẹ pariwo ṣéhù lẹ́ẹ̀kan náà ṣéhù kejì nínú àwọn onímímà ó ní òun lọ́gbẹ̀ ní ànáfíhù gẹ́irù lìmọ̀ntàfíhì ẹni tó ṣàǹfààní fara ayé ṣùgbọ́n máa rí òwúlò fún ìran kẹta gẹ́irù lìmọ̀ntàfíhì wà gẹ́irù náàfíhì bákan náà ìran ẹlẹ́ẹ̀kẹta kò wúlò fúnra rẹ kò wúlò fún èbó ó tún sọ́ọ̀tì ìjọba kí mẹ́ta gbogbo àsìkò ọjọ́ ti lọ gbogbo ẹni tó bá mú ọwọ́ wá láti ilé ṣé mo lè dá wákà ẹni ọwọ́ sí bàbá wa ìmọ̀ mú ọ̀fà. Ó gbẹ́ tó mọ́ wá kó náà ó sì bàbá wa gbà. Bẹ́ẹ̀ni bá fẹ́ ṣàlùbáríkà tí ó kalẹ́ ọ̀rọ̀ tí mo rù wá tẹ́lẹ̀ ọ̀rọ̀ abùlà aláyàlùmọ̀ á rí mọ fílẹ̀ ẹlẹ̀ ó ní òṣèré mọ̀mánú ayé lẹ́nu rẹ̀ òun náà ló tún ta kó pé mà á tún bẹ mọ̀nsáráhù sábàbùn àwòhàláhù àjàbùn wà ní sàmánú nàhàláhùn làájàbẹ àdárùkàdárì wà ní àyàmú wà ìdàtún wà nẹ́ẹ̀sù kánáàsì wà dùnìyà lìmọ̀ gálábà ẹni wọ́n ti bàbá wa ìmọ̀mú ọ̀fà ọkọ ìyá ẹlẹ́kọ adarukadari adarukumanu ìtumọ òun náà ló tún wá pé fàwọn ajábá ó kámúyá dàní ní fadíkà náà kì í sún. ẹni tó ní òṣè màmá ó tún ní ẹbá ń ṣe mọ ẹni wọ́n sì máa mú ọ̀fà. kámúyá dàní ní fadíkà náà kì í sún. fàwọ́ àṣàfàn kámúyù di hírù nàkísọ̀ fàdílù. bàbá ìmọ̀mọ́ ọ̀gbọ̀n ọ̀fà èyí tẹ́ ẹ fi jọ wá lójú bọ́lá ń ṣe ṣe yìí kò yẹ ká lè kó yẹn mọ́ra mọ́ ṣùgbọ́n lọ́wọ́ ọlọ́run yé yín púpọ̀ mo sọ fáwọn ọmọ nínú ọkọ̀ kí n dáwákà mo ní ẹdú òǹtorí ọlọ́run ẹ̀yin ọmọ mi kájí ẹ̀gbín ẹ̀pẹ́ yìí máa mú àgbọ̀n ọ̀fà báwa ṣe ń ṣe kọ́ọ̀sì káàkiri pé ẹ wá ṣe kọ́ọ̀sì ẹ wá ṣe kọ́ọ̀sì ẹ wá síbi kan mo ní tí ó yẹ kí bàbá ó bèrè ni pé bí n bá ṣe kọ́ọ̀sì ọ̀hún tán kí ni ìfi ṣe allah kí dẹ̀ ní ìfi dà allah ọlọ́run fi ọ̀rọ̀ yín fi ó.